Ìgbòho ìgbà náà ló wá ìgbà wo ló di alágbára ìgbà wo ló dá lágbára òun sọ fún gbogbo àyàn òun máa ń sọ lórí social media ìwọ nìkan ló jagun Mọdákẹ́kẹ́ òun pè bọn lókè èmi náà ò kéré náà. ẹ ǹlẹ́ o ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé Ọ̀dùnnúbí Tóbi Fásùgbà ló kọ mi Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí ẹ tún wò lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́ mú kí yín. ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́. màá mú látòrí ọkùnrin kan tó lóun ọmọ Mọdákẹ́kẹ́ tó sọ ọ̀rọ̀ kan nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. màá wá padà sínú pẹtíṣàn kan tí wọ́n kọ sí olóyè Sunday tán kọ nípa olóyè Sunday Ìgbòho. ẹ já mú báyìí. àkọ́kọ́ ọkùnrin yìí ó sọ àwọn ọ̀rọ̀ eléyìí tó fi ń sọ wípé olóyè Sunday Ìgbòho ṣáwọn nìkan ni wọ́n jagun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ni. àwọn báyìí àwọn hèbọn lójú òfurufú, àwọn hèbọn ní orí ilẹ̀, àwọn hèbọn kínní kan, ó ṣáà sọ àwọn ọ̀rọ̀ yẹn. lóòótọ́ Yorùbá ló ní ìlara wọ́n ní ìjà ìlara kì í tán bọ̀rọ̀. torí ṣé n tó kàn wá kù nìyẹn Yorùbá. Ìgbòho ìgbà náà ló wá ìgbà wo ló di alágbára ìgbà wo ló dá lágbára òun sọ fún gbogbo àyàn òun máa ń sọ lórí social media ìwọ nìkan ló jagun Mọdákẹ́kẹ́ òun pè bọn lókè èmi náà ò kéré náà. Mọdákẹ́kẹ́ lèmi tí mò ń sọ̀rọ̀ yìí àwọn ò kéré Mọdákẹ́kẹ́ ìgbógun Mọdákẹ́kẹ́ yẹn gan ọmọ ọdún mélòó ni ẹ́ nígbà yẹn tó ń sọ pé òun pè bọn lókè. àwọn bàbá wa tó wà ní Alágbàgún ẹni tó bá jọ ọmọ Mọdákẹ́kẹ́ Alágbàgún street tó ń pè ní Alágbàgún àwọn bàbá wa ló ní orúkọ bàbá yẹn ló ń jẹ́ Alágbàgún. àwọn bàbá yẹn gan wọn ò pè bọn lókè, wọn ò pe ìbọn ní òkè. níbo ni wọ́n ti rágbára tiẹ̀ tó sọ pé òun pe ìbọn ní òkè. àwọn ẹ̀gbọ́n tiwa tó wà lókè Ẹ̀sọ́ ẹni tó bá jẹ́ Mọdákẹ́kẹ́ ẹ lọ sóde òkè Ẹ̀sọ́ làjà àwọn ẹ̀gbọ́n tiwa ni nígbà ayé wọn àwọn tán jagun Mọdákẹ́kẹ́ nìyẹn wọn ò pè bọn lókè. àwọn ẹ̀gbọ́n tiwa Agbékú ẹni tó bá jẹ́ Mọdákẹ́kẹ́ Agbékú wọn ò pè bọn lókè. ìwọ ọmọ àtọ̀húnrìn wá ń sọ pé òun pè bọn lókè ìwọ ló jagun Mọdákẹ́kẹ́. níbo ni wọ́n ti rágbára tiẹ̀ níbo ló ti rógùn tó ń lò tó sọ pé òun pè bọn lókè. béèrè lọ́wọ́ ẹ pé kí nìkan tó lé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́, kí nìkan tó gbé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́, só déédéé kúrò ní Mọdákẹ́kẹ́ ní ṣebí ọ̀kadà ló ń gùn ní Mọdákẹ́kẹ́. kí nìkan tó ṣe ní Mọdákẹ́kẹ́ tó gbé ẹ kúrò ní Mọdákẹ́kẹ́. ṣèlú gbàdúrà pé wọ́n ń bá òkú èèyàn lẹ́gbẹ̀ẹ́ títì wọn ò ní rórí ń bẹ̀ mọ́, ẹ ti gé orí ẹ ti lọ tà. nǹkan tó gbé ẹ kúrò nínú Mọdákẹ́kẹ́ nìyẹn. Sunday Igboho ò nágbára bọ àwọn dìndìnrìn àwọn sùfáyò ọ̀rọ̀ social media ọ̀rọ̀ orí social media náà wọ́n máa tẹ̀lé. ó yẹ kán béèrè lọ́wọ́ ẹ pé ibo ló ti jagun rí. tó bá dáa hàn bọn lókè ibo ló ti hàn bọn lókè ibo ló ti ń pè bọn àwọn tó wà ń lọ lórí afẹ́fẹ́ báyìí wàá máa pè bọn Sunday Igboho ìgbà tó sọ pé òun pè bọn lókè nígbà tó wá ka ẹ mọ́lé kí ló tó pe ìbọn tó gbọ́ orí sílì tó bẹ́ẹ̀lẹ̀ tó gbàbẹ̀ lọ sí Benin Republic. Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe. ṣé tó kàn wá kù léléyìí à ń wá kálàáfíà ó dé nílẹ̀ wa ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ń ṣe láàmú fẹ́ sọ̀tẹ̀ ọmọlàkejì torí pé ó ń gbérí, torí pé ó ń tẹ̀síwájú, torí pé ayé ń fẹ́, torí pé ó ń ga sí i. and sacrifice táwọn tí wọ́n ní tólóyè Sunday Igboho ní ṣó níwọ́ ní ìyẹn ni tó sọ̀rọ̀ yìí. kò sẹ́ni tí ó sọ pé òun jọmọ Yorùbá tòótọ́ tí ò máa rí ipa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó bá jẹ́ pé eré ni wọ́n ń ṣe ni eré kójó ni wọ́n ń ṣe ni kò lè jáde, ògo yẹn ò lè jáde báyìí. akitiyan sacrifice iṣẹ́ takuntakun ti ṣe ni. èèyàn fìyàwó àtọmọ́lẹ̀ ó lọ fẹ̀mí ẹ̀rọ kú nínú igbó fún kémi ìwọ gbogbo wa ká lè ráyé gbé nílẹ̀ bàbá wa. ẹnìkan wá ń jáde ó ń sọ̀rọ̀ tó kù díẹ̀ káàtó nípa olóyè Sunday Igboho.
èèyàn nílò láti ṣẹ̀ tún sọ̀rọ̀ jù lórí eléyìí. Àwọn èèyàn tó ń wo fídíò yìí àtàwọn èèyàn tó ń rírú fídíò báyìí lórí bí bàbá ọkùnrin yìí ṣe sọ̀rọ̀, ẹ jẹ́ n sọ pé ọkùnrin yìí bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, ọkùnrin ni wọ́n. Ó ń ṣàfihàn wípé ìlara wà ńbẹ̀. Torí tí ò bá sí ìlara ńbẹ̀, kí làbùrọ̀ sọ pé mo ní kinní kan, èmi gan lágbára, èmi gan ṣe. Àlẹ́ ẹ̀ lágbára, bẹ́ẹ̀ bá lágbára, ẹ̀yin náà lọ gba àwọn ọmọ lẹ̀, ẹ gba àwọn olùkọ́ lẹ̀, ẹ lọ gba àwọn tán jí gbé lẹ̀ kárí. Ẹnu ò ṣe é, gẹ́gẹ́ bí olórin kan ó ní ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é, ariwo kọ́ ni music o, empty barrel ló máa ń pariwo. Olóyè Sunday Igboho eléyìí tí wọ́n là kọjá, gbogbo ìgbà tí wọ́n wá sílé olóyè Sunday Igboho wọ́n ń tọ́ka sí pé ó yá ṣé olóyè Sunday Igboho ṣe ìbọn. Bó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì, ṣó lè bọ́, ṣó lè jáde nínú irú ilé bẹ́ẹ̀ yẹn. Akọni lakọni ó máa jẹ́. Èèyàn lè ṣe kéèyàn má rírú ẹ̀ láwùjọ wa, a lè ṣe ká má rírú ẹ̀, ó di dandan. Ṣùgbọ́n ní kókó ibẹ̀ àti kúkúrú ibẹ̀ ni wípé ká jọ̀ọ́ ká fi ìmọ̀ ṣọ̀kan lẹ̀ Yorùbá yìí, ká jọ tọ̀ sójú kan kó lè ó ṣùkùṣùkù. Kólóyè Sunday Igboho máa gbé káwọn kan tún máa ṣe lápá kan yìí kò dáa. Akitiyan tí bàbá yìí ń ṣe kì í ṣe kèrèémí. Lóòótọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lọ́wọ́ òṣèlú nínú, láṣẹ tí ì ráwọn akẹ́kọ̀ọ́ àtolùkọ́ tí wọ́n jí gbé lágbègbè sí ẹ̀lẹ̀ ní agbègbè Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí. Ṣùgbọ́n ara akitiyan wọ́n tiẹ̀ take move, a dẹ̀ ráwọn tí wọ́n ti gbà sílẹ̀ báyìí. Àwọn kan ní skit ní ṣé skit náà ni gbogbo eléyìí tá à ń rí yìí? Òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ òun. Ẹ jẹ́ á jọ gbìyànjú ká kọ́wọ́ ti ìgbéga ilẹ̀ yìí lẹ́yìn, gbígbẹ kẹ́ṣe fọwọ́ rọlé, torí ohun tó yẹni ló yẹni o, okun ọrùn ò yadìẹ, bó bá wá yadìẹ ńkọ́ kò lè yẹni tí ń fà á. Now, petition ó jáde nípa olóyè Sunday Igboho. Kí sì lóhun tí petition yẹn sọ? Ẹ jẹ́ n kà á sí yín nípa èsì tí agbẹnusọ olóyè Sunday Igboho tí wọ́n fi síta. Wọ́n pè ní press release. Spokesperson to Chief Sunday Adeyemo Igboho responds to petition and recent remarks by the Oyo State government. Our attention has been drawn to a petition reportedly written by the chairman of the Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, MACPAN, Oyo State Chapter, Alhaji Ibrahim Abubakar Jiji, as well as the recent public remarks credited to the Executive Governor of Oyo State, His Excellency Engineer Seyi Makinde, concerning private security organizations operating within the state. As the official spokesperson to Dr. Chief Sunday Adeyemo Igboho, I find it necessary to set the record straight and reassure the people of Yoruba land and the general public. First, we categorically reject the allegations contained in the petition suggesting that Chief Sunday Adeyemo Igboho threatened the Fulani community in Igboho Kingdom. These allegations are false, misleading, and do not accurately reflect what transpired. At no point has Chief Sunday Adeyemo Igboho declared war against any ethnic group or law-abiding resident of Oyo State. Chief Sunday Adeyemo Igboho has consistently maintained that his advocacy is directed against criminality, including kidnapping, banditry, armed robbery, and other violent crimes that have affected communities across Yoruba land. His position has always been clear: law-abiding citizens, regardless of ethnicity or religion, have nothing to fear. The people of Igbo, traditional rulers, community leaders, and numerous residents can attest to Chief Sunday Adeyemo Igboho's long-standing commitment to peace, justice, and protection of innocent lives.
His actions have continued to receive the support of many within the affected communities because they see him as someone who has consistently spoken out against insecurity. We are, however, surprised that the Oyo State government appears to have reacted to the petition and recent public discussions without first inviting Chief Sunday Adeyemo Igboho or his representatives to present their own accounts. Fairness and the principle of natural justice require that all parties be heard before conclusions are reached on matters of public concern. We respectfully urge the government of Oyo State to remain impartial and to avoid relying solely on allegations have that have no that have not been independently established. Constructive engagement with all stakeholders is more likely to strengthen public confidence and promote lasting peace. Regarding the governor's statement that all community security groups must operate within the framework of the law, we wish to state that Chief Sunday Adeyemo Igboho has always emphasized respect for lawful authority. Any community-based security initiative should work in accordance with applicable laws and in cooperation with the appropriate government and security institutions. Our collective objective should be the protection of lives and property, not the politicization of security concerns. The fight against criminality requires cooperation among government, security agencies, traditional institutions, and local communities. We therefore call on all residents of Oyo State to remain peaceful, refrain from spreading misinformation, and allow facts to guide public discourse. We also encourage the state government to continue engaging all stakeholders in the interest of justice, security, and peaceful coexistence. Chief Sunday Adeyemo Igboho remains committed to peace, the rule of law, and the safety of every law-abiding resident of Yorùbá land. Nǹkan sọ bẹ́ẹ̀ ó ní wípé ẹ̀sùn tí wọ́n kọ tako olóyè Sunday Adeyemo Igboho ò rí bẹ́ẹ̀ nítorí wípé tí àwọn àgbààgbà Fúlàní tí wọ́n kọ lẹ́tà ìyẹn ti Magban tí wọ́n kọ ó ní wípé olóyè Sunday Igboho ń dẹ́yẹ mọ́ ẹ̀yà kan lójú tí wọ́n pé ẹ̀yà Fúlàní àti pé ó takò fin nǹkan kan gbogbo ẹ̀bẹ̀ yẹn ó ti yé yín ṣùgbọ́n agbẹnusọ olóyè Sunday Igboho wá ń jẹ́ kó yé wọn ń bí pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ohun tó lóyè Sunday Igboho dúró fún ni pé gbígbógun ti ìwà ọ̀daràn àti mímú kí àlàáfíà ó jọba ńlẹ̀ wa òun ló jẹ wọ́n lógún tí wọ́n sì gbọ́dọ̀ ṣèyí pẹ̀lú iṣẹ́ elétò ààbò àtijọba ká lè rẹ́yìn ẹ̀ torí kókó ohun tí ìjọba dúró fún ni pé kí wọ́n pèsè ààbò tó nípọn lórí aráàlú. Now wọ́n wá ní ìjọba ń dọ́wọ́ wú láì tiẹ̀ pé òdì kejì tí wọ́n fẹ̀sùn kàn tàbí tí wọ́n kọ ẹ̀sùn lórí wọn láti wá sọ̀rọ̀ bóyá olóyè Sunday Igboho tàbí aṣojú olóyè Sunday Adeyemo Igboho. Èyí gan ni tí ó wà nínú lẹ́tà yìí pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, olóyè Sunday Igboho dúró lórí òótọ́ ohun tí wọ́n sì dúró fún ni pé kí àlàáfíà ó jọba kẹ́nìkan mọ̀ dẹyẹ mẹ́nìkan kẹ́nìkan mọ̀ gbógun tẹnìkan kẹ́nìkan mọ̀ sọ pé àwọn ọmọ onílùú kó má lè ṣe nǹkan mọ́ kó má lè ṣe mọ́. Gbogbo nǹkan yìí ó jẹ́ ara ọ̀rọ̀ tó jẹ jáde nínú lẹ́tà ìsọfúnni oníròyìn tó bọ́ta yìí tí mo sì kà sí yín létí. Ìyẹn jẹ́ ṣókí lédè Yorùbá bí ohun tí wọ́n kọ lédè Gẹ̀ẹ́sì ṣe jẹ́. Ẹ̀yin tèmi tòótọ́ mo nífẹ̀ẹ́ yín torí pé ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín béèyàn ò jẹ́ tẹnìkè wò kàn ní ẹni ìfẹ́ wa lẹ́ni tẹ́ fi ń wo ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ ní gbogbo ìgbà. Ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ like ẹ comment kẹ́ ẹ dẹ̀ share àwọn fídíò wa yìí kó dọ́dọ̀ àwọn ẹlòmíì. A nífẹ̀ẹ́ yín torí ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín béèyàn ò jẹ́ tẹnìkè wò kàn ní ìfẹ́ wa lẹ́ni tẹ́ fi ń wò kàn ní kí lè ròyìn ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni ẹ̀ sí tá a mọ̀ sí comment section yẹn.
kẹ̀dẹ̀ máa pín fáwọn ẹlòmíì lóní Bembeyeke. ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbájọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. àwọn tó ti ń lo ògùn wọn ń dúpẹ́. ìjọba àjàn ló ń tẹ̀. wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. ìdákọ́lẹ̀ jẹ̀díjẹ̀dí nǹkan oṣù tó ń ṣe ségesège ìtọ̀ ṣúgà àrùn kòkòrò lóríṣiríṣi ọgbẹ́ ẹnu kí ẹnu ó máa rùn lóòrèkóòrè àtọ̀ tí ò lè dánmọ́ ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn kójú ó máa wò bàìbàì àti ìtọ́jú àìsàn lóríṣiríṣi wọ́n tún ń ṣe ohun mímu mọ́dùnjọ́ herbal drinks mọ́dùnjọ́ coffee drinks mọ́dùnjọ́ big boy gbogbo ẹ̀ fún ìtọ́jú ni ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pàbàmbarì ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń ru yín lójú Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò. ẹ káàárọ̀ o ẹ káàsán ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bembeyeke èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí ìkan jẹ́ àṣà èkejì ń jẹ́ Afrobeat on Broadway kí ẹ bá wa lọ sí orí ayélujára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music kí ẹ download kí ẹ share kí ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́ ará ojúlùmọ̀ ẹ ṣé mo dúpẹ́ o èmi ọmọ yín rèé o Adébóyè Adégbénró Bàbá BG àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín àṣà fẹ́ gbọ́ ọmọdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. ẹ ṣé mo dúpẹ́ o. Bembeyeke TV ẹ máa wò ó ẹ máa bá wa wo Bembeyeke TV tẹ́ bá dẹ̀ ti wò tán ẹ máa bá wa share ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube. Bembeyeke TV. ó kún fún ọgbọ́n ó kún fún ìmọ̀ ó kún fún òye ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe pàápàá tilẹ̀ Yorùbá. ẹ wo ó ní olèmi náà máa ń wo. àbíkẹ́ lọ sí TikTok kẹ́ lọ follow Bembeyeke comedy ẹ wò ẹ̀yìn mi láwo ń gbẹ bá subscribe síbẹ̀. ẹ máa ṣe kí ni ẹ máa tẹ̀ sójú ẹ̀ kẹ́dẹ̀ máa wo. God bless you. Bembeyeke TV ẹ máa wò ó.